de nos vies. Orisirisi ile ni nbe laye. Ba ti nile atijo na la nile igbalode. Be ni irufe ile pin yele yele. Ba ti laafin la ni tubu. La nile ewe. Ile ijosin. Ile ejo. Ile ewosan. Ago olopa ati be be lo. Amo irufe ile yowu ta ba ko o pon dandan fun wa lati se lekun si baba wa ri le kan ta ko pari ti o ni lekun a je wi pe inawo re ku kan nu abi kini mo wo yi aboju mi a ma ton mi je ni lori ile mi ta yo ba ya laye mi Boda is. Boda. Akanji lo ko mi. Boda Akanji. E ka wo. E ka bo si bo. Eyi lo wa ran loja. Omi ran se degba. Abi. Sojo ra won ni. Ta lo fun yonda lati wonu oko mi. Eh? A ma so sa kan lodo. Ki la bi la kan mo mo bi. Se se. Baba Akanji. Eh? Eh, e binu ni. Mo ni sare wa sise ko lariwo kan lonu oko yin bi. Mo si se. To lariwo. Ajin ise ko lariwo bo ba lo la kumo lo nko ki la de ki mo gbe ki la ju ajin ma so ba mo rara ma so ba mo were lara ta o pe ara ile eni ni ba ni mo lamodi ii ba wa lo se pe o lo gboju oke lai lo ba pa leyin orun e kinu adani so e ma la mo gbe yun ba ati pe tanro ni se de to to jesu jesu be bonu te se okunrin abami eda to mo fi o ba fun rere re le ti mi baba kadi o na ni koda e wa mo wo
bi o ba ti da fe mo ju ola won o tun gboku baba muri lo won o tun lo se ru se ba nbe eh ati pe ju ti e wa ri na eh okunrin to so nipa re yi atoruko yi ko ni tumo le ti mi sugbon iwa afurasi re pelu okunrin bo se se yi lo fe ki mo gan pa to gan ki le mo nipa re eh so ni binu ko ba mi di odo mi ki le ko le ba tu ka pa le ki tun le mo nipa re eh baba kan de baba ti ya egun mi ko ti yo re o da o ti da baun eh o ti da o nto ba ja ki tun pe wonu eh dai si eh akaji lo da fun yo ro yin lorun ibi aboju si onu gbe mo lo mai eh mo je mi temi dai lagara e wa mo lo le baba o toro le so eh se wa ri ni ti li lo le emi o ti setan eh emi eyin ati ajin awa mete ta bayi a mo di jolo eh akanji o le mo lo le ti lo bo ah in ni le lo o e se wa ni mo lo le se bi oju latin mo be to lepo be an si latin me to niyo e wa ni mo lo le e dakun sasa le ni ti o so pe ajirere ko ti iroyin Jesu re fun labule wa se bi gbogbo wa fi n sawo moju ni agboko ti kun ati aiko bi ara si e dakun to ba wa ri ba o emi na setan lo kara mi mo fe mo Jesu on si se bi afoju si ona pada gbabe ani a wa na losa abo ninu re pade loko eni oko duro oro lo so e ma wo ta ni eni ti eyan ka moko ti e ba se wi pe o wa jisu eni be ni o wa di labaduya sugbon ta je rere ori be e wo nunu n lo tu dale to n ta pe ro eh a wa di ma ka wa ni wa mo mi beke ko ju lo bayi o tori iyawo mi ko le pata si wa lenu pe pe eyin na to da ara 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 koda ka mo seke oro okunrin ti o ba wa so lata re a ba mi eda kan Buhari be o ko ni be mo n boro bo olona jin bi ba wa sa ba mi eda gbogbo wa patapata bayi la mo bi pe beyin o ba bi ma okunrin a to be ni won jojo la jose bẹẹ ni ewo wa ni ti e baba won ti e ti ya to ti mo fe salaye fun yin gan ajin ti to kankan se le ti won o fe ki baba akande ati akanji ogbo si o ma le ni rara o rara ke si bi te ru lo gan gan ni won salaye gbogbo e fun yin dai je boro si da kembe o menu ko nbe bo ti ejo ma le gan ogbon ti mo gbo eti ojo mi ati baba emi kan gbo mi eti mi odi o bojo ma le gan won ko goyun re wa ni eh be ni abi so se se ka ko atabo kan ma bara won su kan si bi ta ko je amenu ko me eh se ri e mo si yo se ri kan to le yan ju oro e be ha e je ki n ka ibi kan fun yin ninu bibeli se ri ninu bibeli yi oro olorun ni oni yo ju ye wa ibi ti Jesu olugbe aje ewo re ewo ni kini pa baba yi kini baba ideri kini se ri kini te nwo yi iri onisi lo wa ninu e mo ma wo na nla fi mo fi han o wa lara nti mo se afihan re ni abule kajola nigbati asiso genius e kokoja abule kajola ni ayin be ni ni gimu wa mi lodo wa mi duro duro enle o emi lo je to n pe mi ni owuro kutukutu mo ni ise komokomo kan ti mo gboro je fun e ni wara nsesa se o le so fun mi to ba ya ni rara o idaduro le di idaloro ni wakati ta wa yi amo o pon dandan fun mi lati lo ri oluwawo
se bi won na mo ailera mi beni itori re na mo se wa nigba ti mo si dele re aya re so fun mi po ti tara sasa lo si le baba gbomola oro e ti ye mi o ti gba afikun owo ipe abi tori e lo se je ngbadun beni o won si samulo re ni won gba ti o ba fa oyo ku ni ijoba satani ti o si se gege bi kan lara afikun ni ijoba olorun o da kanju abenko san laarin aje ni mu ni pe koro oda ngo yara ji se on kankan isi ohun da lori cinema oniyin rere ti awon ajin rere kan wa se afihan re ninu ilu wa ko to le lati beje inu abule odi keji wa ye mo gbe se tori en lo se wa fi ipe re ji mi laaro kutu hai aga oju be lo koda hun ororun sun moju nkan abanileru rara o nkan pani ni pelu ah e si wa mo wo eh aworo cinema yi o n salaye fun wa nipa iriri ta soro re eh abi ebuna aba le wo gan ni ah o je be o da gan eh n to ba ti ja gan ki tun pe mo o da be O le ki wa bi ko se lati ji
lati pa ati lati parun sugbon mo wa lati fun o ni iye lekunrere iye ani pepun ani iye lopolopo iye iye lekunrere se oko lo tun je iye lekunrere oja wo na tin ta elo ni emi kini o ra o le rira ni bi kibi amo to ba ti fi aye gba mi lati ma bo gbe ninu ile re yo de ti re ki n fa aye gba o ninu ile ki lo de to wa fona le to n gbogbo lataaro o ba ti so po le ni o iwo ninu ile mi fun kini na fun kini wo o re ko wa bota o to awon ti re wa sugba awon ti re ko gba kikide awon ti ta lo nba wi emi I fini pe nini abi afeyan pe yan emi wo bi era re o le gbegi o ya wa ma lo eniyan ma fi igbala re dola alage mo tin ri gege iku pa a to mbele opolo tin gbera re sale ni gbogbo igba ibi ti afefe ti fe to ti gbe ketepin ogi o na lo so to ni ye fun dofo wo o to emi to ba de pasta ma fi igbala re dola mo fi igbala re mo ni ko gbenu so master mo ni ko mo fi igbala re dola ma tu aja fun o mo ni katikati wo master ha iru akosi beru ewo lele bayi nisin wo ma se gbe fun ta tu leyin o iwo wa nte pe wo ma binu oje eye oni onibara osikan to se ku obi ni o pade re lona e sugbon ejo emi o mo yin o mo mi ma se o egun mo ni o mo bi lo ba to mo bi mo wa lati wa ti o lori ma le babe kan ni mo ti ta o lore ore ma ni gbadun abu fe Iwe beni lai lo le eko bo ti e gba mi laye lati wo nu rile re lasan o ti lo le eko koda o ke eko boye ile mo da po beni ori o je jawole iro bawo le se nile wole bawo le se sele ke wa le si fatite lonile lalecho eya mi leti yo iyo gogo bawo le sesele si eni toroko torodo oro yi kan yi o iyo gogo bawo le sesele mi se wa Bele nu o je wole Ku kankan koko wa bi
pari. Ah, il est que capable de dire. Ben il faut y tant. Kabiyesi o kabiyesi mo ni lopo lopo ni eh wa wo gan ni kabiyesi o kabiyesi o wa ki o kabiyesi aye eh wo wo mi ni ile aye mi lo wa da to bayi kabiyesi o wala mi je na kabiyesi ya wole a lo sinmi ka wole kabiyesi iru re lo yo mo gbe pelu mi. Eyan gbogbo bawo le sese le ku yesi lo ni le la le jo egbo mi se ile kabiyesi le wo ani eniyan o mo ri aburo mi ni toro do fun laye je wo ni mo ti fi da oloju pe o ni kabamo ko gba laye bravo la be owo alejo wa tutun re fun lowo emi ni gata lo po to yi oke mo yo sugar wow oni alejo yin tutun olojo yin ti tele nko. Ah, se ki se pe to ba dasiko kan e ko mi le bayi. Ah, rara o. Ti e gbana. Ti e ko. Ya wole, ya wole, ya wole so ko se nti mu wa da. Ya wole Oluwa ni abi esu ni tale. Ba tun ni. O oreke. Ni le kabiyesi na. Oreke lewa bẹẹni gbogbo ayika n wọn káàkiri n kò rí ẹnìkan èyí tó wù mí láti fi ṣọkọ ṣùgbọn lọgọ tí mo gbọ nípa rẹ ni mo bá ní ọwá bóyá yóò wù ọ láti fẹ mi. Nígbà tí ìṣe pé mo yàwé ta ni ó rí irú rẹ báyìí tọ́lọ́wọ́ ní fi ṣaya odidi kábíyèsí bíi tèmi àmọ́ gbọ́ o. Kí ni yóò jẹ́ lájọrí ìbáṣepọ̀ èmi àti mi? Èrè tó bìnrin ń jẹ lábọ̀ ọjà ni. Mo wá pẹ̀lú àwọn ọmọ tí wọ́n máa jórúkọ rẹ títí láéláé. Àwọn ọmọ ń dà. Wọ́n wà níbí. Ìbáṣepọ̀ èmi àti ẹ̀ ni ó pè wọ́n wá. Mo sì á sorí rẹ gbá. Ìjà lọ. Mo sorí rẹ. Ìyọ̀gbọ́n báwo lẹ ṣe ṣe lẹ́kùn yìí sí lónílé lálẹ́. Gbogbo àyàmà kọ́ ọ́
nibo lo ti je wa to lokun lorun o wonu afi mi wa iru agbara wo lo gbe ogun to jale fun to wa wole wa ba mi oya wo tin ba ile diju ti ba la buru agbe pa ri je ninu le mi lo ti ari o so ni e ma beere oro lo feran re gbo o o si ja se ba lare dola o alagemo tin rin gege iku pa a to mele opolo tin gbera re sanle ni gbogbo igba ibi ti afefe ti fe to ti gbe ketepe o o na lo so to niye fun dofo wo o to emi to ba de pastor mo fi igba lare dola mo fi igba lare mo ni ko gbenu e so pastor mo ni ko mo fi igbala re dola ma tu aja fun o oni kati kati wo gugu wo bo bo sta ha kete kete bo ti bo iso pin o bo ah aye ko to mi gbe mi mi oride Ilo ya! Oni bo de a po.
koniwa agba lobirin o pere to gbele re bayi ka lo gbe an o ma pa igbo e ba maja ka to mi ka to fo aja ti le ju aganga to ma le fu Oni loya! Oni mo di akum! Ṣùgbọ́n bó ni ìdílé mi ó ṣe wá padà bọ̀ sípò tó sì mọ̀ pé mi àtìyàwó mi àjọ wà pọ̀ mọ́. Wo o ní láti dáríji aya rẹ ni o. Dúró a jẹ́ wípé mo nílò láti dárí gbogbo àwọn tó ń tẹ̀mí kí n darí ẹ̀sẹ̀ wọn jù wọ́n. Bẹ́ẹ̀ni kí n tiẹ̀ ní ajíhìnrere sọ náà o. Ajíhìnrere wípé bí a bá lè dáríji àwọn tó ṣẹ̀wà Ọlọ́run náà dáríjà wa náà. Tó bá gbàgbé, èmi ò gbàgbé. Èmi ni ìkúnlẹ̀ kẹwàá ìyá mi. Gbẹ́kúdè tó lọ́rùn mi, kì í ṣe lásán. Ètùtù ìṣọ́dọ̀tún gbẹ́kúdè yìí ni mo lọ ń ṣe lọ́dọ̀ agbọmọlà ìlú wa. Ọjọ́ kìíní inú oṣù kẹta ni mo sì mọ́ sí. Oní sì ni ọjọ́ náà pé tí mo bá kọ̀ láì ṣe. Kí wá ní ọ̀sẹ̀lẹ̀? N ò mọ ohun tó lè ṣẹlẹ̀ o. Nítorí pé obìnrin iṣẹ́ mi lọ́pọ̀lọpọ̀. Ó dalẹ̀ mi. Ó sì fi ara rẹ̀ fún àlè ọkùnrin. Wo òun lè dáríjì? Wo gbogbo lọ́kọláya tó bá kọ̀ láti dárí ẹ̀ṣẹ̀ ara wọn jẹra wọn ní ìgbà tí wọ́n bá ṣera wọn ni kò ní ní ìpín rárá báyìí nínú ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Kí ni ìdáhùn sí ìbéèrè ọ̀rọ̀ mi? Ìdáhùn sí ìbéèrè. Ẹ má wà lọ! Padà mi ti lọ. Dúró, olùrapadà bíi ti bò. Ó kúkú jiyàn. Bẹ́ẹ̀ ó ti ń tí bọ́ ni. Ṣé mò ń lọ́ra ẹ̀mí mi padà ní ìgbà mẹ́wàá ọ̀tọ̀ọ̀tọ̀? Ṣùgbọ́n tí kò lè ra ẹ̀mí ara òun ti kara rẹ̀ padà ní ìgbà ẹyọ kan. Wo, dúró. Jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún ọ. Ajíhìnrere ti jẹ́ oyé mi pé Jésù nìkan ni olùràpadà gbogbo aráyé. Wo láti ìgbà tẹ́mi sì ti fayé tèmi fún ni mo ti ní àlàáfíà. Dúró. Ṣé ìwọ náà ṣetán báyìí?
lati faye re fun Jesu Jesu da kuro gba oda ma gba boya je kin gbadura fun Jesu Oluwa aji irere ti so fun mi pe enikeni to ba to wa o ni tanu bo ti wu kori be ni ororo wi pe enikeni to ba poruko re ohun la o gbala ba n gbaduru ore mi la ba n gbala ba n gbaduru ba n gbaduru ai duro duro ah o ti pomo kunrin apayan ko le ni wa nu ope bode o ope to le ni oruko Jesu ni agbadura lagbara Olorun ma yoju si e ni aro oni ejagbe won
gbogbo ki lo se mo a Sam ni owo o seun fun bo se je ki n ti eni igbala leyin opolopo odun ti mo ti ko si o lenu mo si ti dari di aya mi bi adehun wa ka pade ka pade lese jesu ebi ti Rawa, Kayo Morawa, Jesu, Neoshe, get in to my room. Lele oni ni le ti o ba tun gbangba suno yo ya faraon faraon ke lo tun se ni bi ai mo gbo ti e ni en ko si mo won gba do orun mi pelu olubalejo olorun ah emi emi kun bo mo rin omo ofura olubalejo gbalejo temi ni o ti yi pada o ti di atobi dan eleyi ki satobi abiku ni enwo ah sori o ti lu ojo aye re be loni o si ku di ebeleja ti mu lo so ti ari ami mi waju ori re ni ki sa tun bi se yiye o le ba ro ni si oluwa kakiri ni ala iku mo ni ki lo tun duro si o ni lu ti pale ki ni o ni do re tun duro so wo genge si mo ni to ba pe ko to kuro nibe igbalade o iku oya jade iku oro reda isa oku isegun reda ari ki lebe ti mo ki ese se ko mo ko die ni iku oya jade jesu ti je yesu veru re nkan ti mo ri nu n ti mo ri nu adupa Jesu o se Jesu o se Eri bayi ninu aworan ti asese wo tan yi eyin le wo e wo gbeyin ire temi na fi fe so fun yin ki gbeyin ko ma ba ri bi ti ara kun ta lo se tan ninu yin lati gba Jesu gege bi oluwa ti o gba lari mo se tan o hallelujah emi se tan aje emi na se tan hallelujah hallelujah ah ora kuda ise abi ri ah eh amasa ti si tan
tabi ko sa igboran si iran ke se nkan to da e wo jesus ni kan ni onu titun ati to ta le ti pase le dodo olorun eyin re ko si e wa wo e ti gunu le lo bi ku ba paju yin denis ibo le yoju si o be yo da kankan mo gbagba idoke iku kan o le pa mi iku o leta pa loju ode ọkùnrin rèé èmi ikú gẹ ikú dá ìsí ọgbọ́n kọ mí ni ikú dá ìsí. bàbá wa àti ọlọ́run wa òkú ní forúkọ a gbé yín ga nítorí pé ìgbó àdúrà torí pé ìyípadà fún àánú àtòrí ọ̀fẹ́ yín tá a rí gbà tẹ́ fi kàwáyé nínú alábàápín ìgbàlá yìí gbàdúrà fún àwọn ìránṣẹ́ rẹ tí wọ́n fààyè wọn fún ọlọ́run gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlá wọn. Lorúkọ Jésù la mọ̀ tẹ̀síwájú pẹ̀lú wọn. Ìgbàlà ò ṣe o. Dúró. Ìwọ náà ti ṣe ní ìgbàlà. Olúwa ò ṣe. Olúwa ò ṣe. Olúwa ò ṣe. Olúwa ò ṣe. Akadi. Akadi. Kọ̀wé Akadi. Sanu mi ma je pari si ile aye jowo o bebe mi sanu mo aye ma se si mi lona adele o ni enu o ni kusajo yesu ese ko ni se mo si kale ma adele o bi eni kene ba gbo o o ba sile ko wo wole mo si ba je ma dele o wo ni ko saju eni wa ye ti o dorun aye asan lo wa o eni dele lo sorire oluwa gba mi o ma je ki se gbe saye o ma dele o ohun aye wo ni bori mo ni sumo ma dele.